mo kọ́kùnrin mo kóbìnrin mo kọ́mọdé mo kágbàlagbà níbikíbi tẹ́ bá láǹfààní àti máa gbọ́ mi ní wákàtí yìí. Kí la ó tún máa sọ̀rọ̀ lé lórí lónìí? Àṣìpa òwe nílẹ̀ Yorùbá. Orí ọ̀rọ̀ àṣìpa òwe nílẹ̀ Yorùbá yìí náà la sì wà o. Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ òwe yìí rí? Ebi ọ̀jàgà fọwọ́ mẹ́kẹ́. Ebi ọ̀jàgà fọwọ́ mẹ́kẹ́. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ wípé àṣìpa òwe ni òwe náà? Bẹ́yìn ò bá mọ̀, bí àwọn bàbá wa ti ń pa láti ìgbà ìwáṣẹ̀ rèé o. Wọ́n á ní ebi ọ̀pàgbà fọwọ́ mẹ́kẹ́. Ebi ọ̀pàgbà fọwọ́ mẹ́kẹ́. Ebi tí í pa àgbàlagbà tí àgbàlagbà ń fi ọwọ́ mú ẹkẹ́. Ìtàndòwe ni òwe náà. Ó ní ìtàn aládùn kan tó rọ̀ mọ́ òwe náà. Ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa rẹ̀ ní ṣókí. Ebi ọ̀pàgbà fọwọ́ mẹ́kẹ́. Bàbá àgbẹ̀ kan ní ìgbà ìwáṣẹ̀ ni. Ó ń ṣiṣẹ́ ní oko rẹ̀. Ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ látàárọ̀, ṣùgbọ́n nígbà tí ó fi di ọwọ́ ìyálẹ̀ta, ebi ti bẹ̀rẹ̀ sí ní pa á. Bàbá yìí wá ju ọkọ rẹ̀ sílẹ̀. Ó gba inú ahéré lọ láti lọ wá nǹkan jẹ. Ìgbà tí bàbá yìí dénú ahéré ló tó wòye pé kí ni ohun tí òun fẹ́ jẹ gan. Orí èrò ni bàbá yìí wà. Ó wá dìde, ó nàró, ó fọwọ́ mú ẹkẹ́. Kí ni Yorùbá ń pè ní ẹkẹ́? Igi ẹkẹ́ ni àwọn baba ńlá wa fi ń mọ ahéré láyé àtijọ́. Igi ẹkẹ́ yìí ni bàbá yìí wá dìde tó fọwọ́ mú. Orí èrò yìí ni ó wà tí ọ̀rẹ́ rẹ̀ tó ní oko nítòsí oko tí bàbá yìí fi dé bá. Bó ti rí látọ̀ọ́kán ló wá béèrè lọ́wọ́ rẹ̀ pé kí ló ṣe tí rònú fi dorí àgbà rẹ̀ kodò báyìí. Bàbá àgbà yìí wá fún ọ̀rẹ́ rẹ̀ lésì pé ebi ló ń pa òun. Ọ̀rẹ́ rẹ̀ yìí wá mirí, ó rẹ́rìn sínú, ó ní ebi ọ̀pàgbà fọwọ́ mẹ́kẹ́. Ebi ọ̀pàgbà fọwọ́ mẹ́kẹ́. Títẹbí tó bẹ́ẹ̀ lóòótọ́. Ebi lágbára púpọ̀ ní tòótọ́ o. Ebi ọ̀pàǹpàlà. Àwọn bàbá wa tilẹ̀ tó máa ń sọ pé ebi ò pàjẹ̀sà, ó lóun ò jẹ̀kọ Ọ̀yọ́. Ebi ló pa Súlè tí Súlè fi jọ̀bọ o. Ebi. Gbogbo bí tẹ́ ti ń gbọ́ mi, àní rógun ebi o. Ǹjẹ́ títí dìgbà míì tí wọ́n tún máa mú àkọ̀tún wá fún yín? Orúkọ tèmi ò yí padà o. Abíọ́dún lèmi ń jẹ́, bàbá tó bí mi ló ń jẹ́ Ọláwuyì. Owó kì í wọ́n nílé ajé o. Iyọ̀ kì í wọ́n nílé olókun. Gbogbo ẹni tó láǹfààní àti máa gbọ́ mi ní wákàtí ọ̀wọ̀ yìí, owó ò ní wọ́n lọ́ọ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Ó dìgbà o.